je monsura ina ona sele tv to duno ni o bi lo ye pe se e wa ye ko ma so be mo pe ise la se ki se to ba je pe accept pe re ni kana ko ba re re Allahu akbar won fi e no ti aye fe ti go e no to fu ko lo to di bi e ti awa ta fe ti go to ko mo je ki e no to soro ko kere ke ti to ko e ti to ma to ko ko to di te ti la ba ti go re pe kere yo ni la Allahu akbar je to fe no so fe pe se te ti je ko ye pe ise ni o lo je ko di se ti ko ye ko ba se to ba dire ni to lo ba so di se ti mu e fe se bi se te se o ye ke du ke ke ko ko pe ni Alhamdulillah eyin mo ko ko ti mo pi la ta ro mo fi se bara eyin mo ki ya te mo te ke je ka wu ti e se wa la to yo Alhamdulillah a ki a mo ti e je bere mo ku Alhamdulillah ki se ni pa o ka ra lo ti pa o ta se ki de bi ti lo ta se de bi ti a te ba de yi mi mo se ko oluwa kan fun yin ni sai ni ko mo fe ran yin ni lo ni ti e ko ti ku ko ka do lo ko re wa Ọlọrun ló dáyé padà fún rẹ̀ nítorí pé ẹ fi àbò sí bá àwọn tó kù lò Ọlọrun dáyé padà sórí ààyè. Alhamdulillah. Kò sẹ́ni tí o máa ti lọ, kò sẹ́ni tí o máa ti lọ, àfẹ́sọ́ ti lọ ni. Wọ́n sọ pé ayò kan tó ṣe ààbò ni o sọ̀rọ̀. Tami lọ, wọ́n sọ pé ayé kan tó ṣe. Wọ́n sọ pé ayé kan tó ṣe. Ààwí ni. Ààwí ni. Kì í ṣe kó pamọ́ tó wà. Tó bá pamọ́ ni, tó bá sọ pé àṣírí ni, wọ́n ti pa nǹkan mìíràn pọ̀ Allahu akbar. Ara le khaliqu fi amrayni. Ma di wa mukbili. Alas. Ko ne kuri ga shi bu. Ara le koliko ti amoraini mati wa mokibili. Ẹ̀rọ bínú bí ṣe mọ kí ilẹ̀ tọkọ sí lára wa sí kú ti lọ. Oníkálukú ẹlòmíì náà tán jókè ẹni àwọ̀ ẹ̀ ti tọ́ pupa. Wọ́n torí fáyín ni torí fà mọ̀ dá tí wà má dá ní. Wọ́n yàtọ̀ fún àwọn ìyàwó mi tí wọ́n wúre ní gbogbo olójú wọ́n ti wálẹ̀. Àwọ̀ ti owó ti ṣe àtàrà ní kálíkọ̀. Allahu akbar. Ọ̀tọ̀ ní káwé mú ọlọ́run yóò fi ẹlẹ́ díẹ̀. Àwẹ̀ alákòókò alákòókò làwẹ̀ fi ṣe. Allahu akbar. Ọmọ ẹni tó bá ti jẹ ojú sáà yàtọ̀ wẹ́ẹ́ tètè gbó. Ara lè ká nípọ̀. Fi àmúra yín ní Mádì ìwọ̀n kìbìlì. Bàbá wo gbogbo ẹ ẹ̀ dẹ̀rọ júdìdì fọlọ́ kẹsọ pé ẹdúgbò fọlọ́. Ẹ̀dìdì ẹ̀sọ́ pé alhamdulillah. Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Adam Allahu hayatuhu. Amin. Ara le khaliqu fi amrayni. Mati wa mukbili. Wa tarifaini tarifa. Mudati wa makani. Ta fa lati jumbo. Ta wa soro laarin seju mewa. Abara wa soro lo. Kábí ìlú ara wa sí òótọ́ la fẹ́ràn ara wa àbákan wa wúra wa. Iṣẹ́ yé iṣẹ́ tó wà pa gan ni. Iṣẹ́ tó dùn gan ni.
Allah. Yeah, you are letting them know. Get away.